Oyana, Oyana, Laya, Agboola, Ajayi, Moses, Agboola, Babalaba. Oni, lojo ayore. Long life and prosperity. Congratulations, my brother. Happy birthday to you, sir. I'm wishing you many more years to come. Oni, lojo ayore. Agboola, Ajayi, Moses. Ijoba nla. Awa ba o dupe dupe, fojo ayore. Yes. Agboola ni sojo obilu oni. Ile lo ba wa owo de yara lo ba wa owo dede ikule lo ba wa owo kankan le o mo lojire lopo le wa fe mo jojire ni sare bo ba ti jire abuse buse dadi Agboola Ajayi igba odun odun kan ni ojojo kin sowo ko ma le naja ko ku la ta le mo kin ku rire. I wish you long life and prosperity. I pray God make line fall in pleasant places for you. E dagba e dogbo ise yo ni ti se mo yin lowo eyin la kure re oloye mekun o ma mu da sule mo gun enu tun ni se Agboola Moses Ajayi omo irin iru awodo orija na ni aye ma isa kure ki omo mo lala aye ma isa kure o ki omo mo lala ala re mo re o mo do di eni ala re mo re o mo do di eni. I'm using this medium to appreciate God's faithfulness in your life. Igba odun isejukun mo wa sure fi aye yin. Igba odun odun kan ni o. Asodun modun loruko Jesu. You shall never lack nor no sorrow. O emi asopo odun laye o. Eru tabi amo ntun won ni gbede enu ona li e o. Niwo yo odun to nbo e ma ju bayi lo. Longevity for you. Gbogbo to da ni nkan yin ko si kankan to ma baje. You continue to flourish. Igba odun ojo kan ni. Prosperity for you. Ori yin o ni sunboji. E o gun lemi. E o ma gbe lai lewo. Ani la modun a o jo peju latun ti ba yin ya yo. Ojo bi ni ni. I wish you happy birthday once again. I no go gbo ku you o show for me. Happy birthday to you. Agboola Ajayi, God bless you. Akure o. E mo ba nko lojo ibi o e. E mo ba nko lojo ibi o a. Babo yin ko sola. E mo ba nko lojo ibi o e. Agboola e mo ba nko lojo ibi o a. Baba mi lo sojo ibi e ba ko lojo ibi mo ni re o ire o ire lo ni orire afire Agboola Moses to ba lo sajo won ni gbe oran se sile olodun ni modun e lodun ti kuku pe o ya gbera nile odi ide baba fi kayo na ni mo nko bere fun Babola jide Baba yode jisiwa. Babola sukami. Baba mi Agboola o. Moses ola na ni mo unko bere fun. Oma Ajayi agbon olodun ni modun e lodun ti kuku pe. Mo lododun ni saponwe. Ododun leru wan wa. Bodun ba yo taro mobi lori ateni. Mo lodun owo odun omo odun iku ti se bale oro. Akure oloye mekun oma mu da sile fogun enu tun ni se akure lo lomi meji apejeji lala aye ki sakure ko ma lala baba mi pe ti e ba nja o mama mi kan atoke ni pori baba kikan kikan bo ba gbo bi mo se nda kelu kelu iya mi ni omo toyo si abike oma desanya ohun lo ni nki e bi pe igbodun odun kan ni fun o. Ilaya Laura bi Olorun obo ni jo kan juku. Happy birthday sir. Give them. A ope loye. A ope loye. O po se. Wa laye mo wa laye. I'm grateful. A ope loye. A ijo loye. Ijo loye. A ijo loye. Ijo ejajo. Wa laye mo wa laye. Thank you, God. Eba mi Oluwa, hallelujah. Olorun oyin o. Eni ba mo re Jesu, o ba mi gbega. Eba mi Oluwa, hallelujah. Olorun ni baba. Eni ba mo re Jesu, o ba mi gbega. Eni ba mo re re, o ba mi gbega. Eni ba mo re re. O ba mi gbega. Eba mi Oluwa, hallelujah. Eni ba mo re Jesu, o
ba mi gbega.